اللهم صل وسلم وكرم ومجد وشرف وبشر على سيدنا مولانا محمد صلى الله عليه وسلم الفاتح لما أغلق ولا خاتم لما سبق ناصر ولا حق بالحق ولا هادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره وامتداره العظيم الحمد لله رب العالمين والصلاة والسلام على من أرسل رحمة للعالمين رب الله أم كبريت الأحمر وصديق الأكبر قبلة العارفين رب الله عن صاحب الفيدة وعصر الفيدة وزمزم أنوارها ودمدم أسرارها كتب الأكتاب وفيد الفيوض نفخ السنان يقود الحق روح المعاني الأحكم الثاني تاج التجاني أبا إسحاق عن شيخ إبراهيم بن عبد الله إياس رب الله عن مرشدي ومربي مددي وسري وروحي بواب قدرة الفيدة الإبراهيم الشيخ إبراهيم دندي بن إمام يوسف حضرة الخليفة حضرة الشيوخ حضرة الأئمة حضرة المريدين والمريدات كل باسمه ومقامه ند إليكم تحية الإسلام السلام عليكم ورحمة الله تعالى وبركاته وعليكم السلام ورحمة الله تعالى وبركاته أبو بكر النبي محمد صلى الله عليه وسلم جماعة أبو بكر النبي محمد صلى الله عليه وسلم أبو بكر النبي لكس صلى الله عليه وسلم أبو بكر اللهم ترى النبي سوا الحمد لله أبو بكر اللهم ترى النبي سوا الحمد لله أدب فلان مسجورا النبي سوا. الحمد لله يا رب العالمين. أوادب فما ولي أدودو بيلاتوني سيدنا أبو بكر الصديق سيدنا عمر الفاروق سيدنا عثمان زين الدين سيدنا علي بن أبي طالب مباشرات المباشرين بالجنة. Bumbu ahli badu literam malai datang bersahaba. Titi berdua duri bumbu awak cuma bahu di dua dua. Titi wakon editi awak labe duri bapa wani. Siapa Muhammad Tijani? Okey, aku majet titi bumbu. Aduh bahu editi odi jalan si kui. Totoa otu muli awak dia si kui she. Awak tak tahu kon. Awa toba wala sikulomo wa. Awa ta wanoa sikoyi, ento tuori shefuwa, toni kwano la fuwa, toni kiri anjoya fuwa, toni ta wano ole uwole, tia wata wapo uwa, tima vijia uko, se uwani, woyaga, odu tibobo olivi, eti tibobo olivi mboro, Onko tibobo olu vironu Yes Naka e tibobo olu jintu kwashe Tama fubobo Oli tobe kiru ngole Yes Bani umi Ojuri olomu teye uli Teye ujwa jene olomu Bawzula azmina Barakatu zaman Yes Bawzula arwahi wal ashbah Yes Baba mi Sheikh Ibrahim Iyasi Yes Mukhtar batu tiga puluh ala rasul, babatu tamu rasul siapa? Babatu surah masyur, ofi wakpele, ofi bisa uhuwa, ofi orangu ni pele, babana ofi bisa uhuwa, owa fi ijasi. Pelu ara ateni, bapa na tukar nama ibu tu bisu hawa, bapa wuni mondok asi, bapa minyoni joku, bapa mimi ni lukini, bapa mimi ni lueku, bapa mimi berbuaya bapa ta, Sheikh Ibrahim Dende, Adi Allah taala, muliwa,
mo tun safe ku won mejeji ni se mi papo bo se se buseri loda nabi sallallahu alaihi wasallam bo se se ibrahim loda nabi bo se se baba ti mo nki lowo lowo loda se ibrahim oju mejeji ni on safe ku e o ma ri o tun ma safe ku e ni ri o ma fa ko ma fe police biso grand je tu e ri to ri adabi ni sallallahu alaihi wasallam so grand ni ti pa ti ri kada di yo ebi ki maria tu pa ni si adi allah taala ani awon yan ti juwe sauku ti so grand gaya ni yes so ni mo ti mori to ba e kada di yo ebi ki tori yo tun ma pa mi ju e to pa ni ki tori lo mo se sabe ku baba mi lowo lowo nu mama mo dupe mo tun ri won lori joko mo ki ani bala ran se dende adi allah taala ani mo ki se u dende lara ani fa adi allah taala ani mo ki mo gbe ani wula fa e joko ni joko awon baba kan ni pe eni la ani la fi mo pa baba kan ti koja ninu aye mo ki gbogbo eyin olufa nabi muhammad sallallahu alaihi wasallam mo ki gbogbo eyin awa ye ma se rere eyin awa la pe be ola olohun ola olohun ike olohun anu olohun leyi ti o se sababi awa wa si bi ko ma ba gbogbo agbe titi lai lai amin ola ijoko ola yi amin ola shetan se lowo lowo yi amin ola awon to ti se to ti dini ọlá àwọn tí wọn gbàwájú nínú àwọn tó ń ṣe lọwọlọwọ ọlá fatima bismillahirrahmanirrahim gbogbo ẹni tó bá fẹ́ wọlé gbogbo ẹni lẹ́kùn gbogbo ẹni tó bá fẹ́ wọlé kó gba ẹnu lẹ́kùn kẹ́ni kan máa gba wíńdò tó bá gba wíńdò tó bá rílé wọ̀ kẹ́ni tó nílé bá bá ẹ ń bẹ̀ kàkà kó fún ẹ lóore oore ọwọ́ ẹ ni ó padà gbà táwọn ọkọ fi ń gbọ́ ìkùlé ṣàdúrà wọlé tí ó wà jáde lófo èyí tó mú lọ kò mú padà wá èyí tó fẹ́ lọ mú kò ní mú ẹwà ń bí èyí tó mú dání wọlé kò rí yẹn mú padà wá èyí tó fẹ́ lọ mú núlé ìyẹn náà kò ní mú ó wá bọ́ta lọ́wọ́ òfìfo òwò etí mo pa ìtọ́jú ṣe bí òwò iwájú ẹ̀yìn àgbàlagbà kò sí onírú ẹ̀dá tó wo èyí ó ṣiṣẹ́ lórí ẹ̀ tóbìnrin bá gbẹ ìkùnlé wọlé ọkọ ẹ̀ èyí tó mú wọlé yóò pàdánù ẹ̀ èyí tó fẹ́ mú lulẹ̀ yóò pàdánù ẹ̀ tọmọ bá gbẹ ìkùnlé wọlé bàbá ẹ̀ èyí tó mú ọbẹ̀ yóò pàdánù ẹ̀ èyí tó fẹ́ mú yóò pàdánù ẹ̀ tí mo ní bí bá gbẹ ìkùnlé wọlé ṣéwú ẹ̀ èyí tó mú wọlé yóò pàdánù ẹ̀ èyí tó fẹ́ múnú ilé yóò pàdánù ẹ̀ bẹ́ẹ̀ náà ni táwa ti rárá ìfẹ́ tí mo fi bá gbẹ ìkùnlé wọlé ilé ìsìlá ìyẹn la fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ kó wá tàbá gbogbo bíta àdárúkọ báwo ni mùsùlùmí ṣe lè gbẹ ìkùnlé wọnú ilé islam pé tó ń jẹ mùsùlùmí wọn sọ lórúkọ islam wọn kò ní kúkọ islam gbogbo ọ̀nà ni wọn gbà wọn ṣe májẹ̀mú bá lórí ẹ̀ pátápátá ó ti dàgbà nínú islam ó fẹ́ àwọn nínú islam báwo ló tún ṣe fẹ́ gbẹ ìkùnlé wọnú ilé islam
wẹ́sùn kárínní wòlí ìkànnì ní ayé àdẹ́bí muhammad iṣẹ́ méjì ní tọ́sán fún agbó ìwòsìn kọ̀rìnní ṣe láyé bàbá aládùúwà ni àdúwà yẹn kí wá ṣàdúwà lásán àdúwà oníhálúwà ni ó tún wá jẹ́ gbàwẹ̀ gbàwẹ̀ ní ìtàlẹ̀ mọ̀láyè sí ní sufí tí ò sí àtàn tí wọ́n bá yẹ fi gbogbo ara jẹ́ sufí iṣẹ́ tí ó máa ṣe náà nu yóò máa gbàwẹ̀ yóò máa ṣàdúrà kí ló wá kù lẹ́yìn kan bó fi kú táwa ti sí àfikún tiwa ẹni tí ọlọ́run ṣe ní ṣéèwù fún ìwé ìṣìnkù ní màmá tó bí màmá ẹ lóòrò yà nẹ́bì fún màmá tó bí ìwé ìṣìnkù ní òun lóòrò yà nẹ́bì fún òun ló sọ fún pé ẹni tó ń tẹ̀lé nù òun ló sọ fún ipò ànẹ́bì lọ́dọ̀ ọlọ́run òwe ìfúwa ń ṣe ìdímá ó ń ṣọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ màmẹ́ ibi tí wọ́n lọ ẹ̀ máa gbọ́ o ọjọ́ kan òwe ìfúwa dìde ó lóun fẹ́ lọ kí ànẹ́bì muhammad lẹ́yìn tẹ́gbẹ́ ọ̀mẹ́ ló mọ̀ nẹ́bì hàn lójú ànẹ́bì fún gbogbo ohun tó ní tó ń ṣe láyé ọwọ́ màmá ẹ̀ náà ló ti gbà torí àwọn sàábé gan tó yẹ kọ́ fún àwọn òtí ẹ̀ mọ̀ pé bẹ láyé ibi tí ìwé ti pamọ́dé torí màmá ẹ̀ ti tó àwọn èèyàn mọ̀ pé ìwé ti tóbi ó lórúkọ ànẹ́bì sọ̀rọ̀ ẹ̀ àwa máa fà ẹ̀ màmá ẹ̀ náà fà ẹ̀ ìwé ti lóun mẹ́lọ kí ànẹ́bì muhammad ó wá gba yọ̀ǹda lọ́wọ́ màmá màmá àbí mo fẹ́ lọ kí ànẹ́bì muhammad màmá ẹ̀ wá ní báwo ló ṣe fẹ́ pẹ́ tó ó wá ní màá lọ bá ànẹ́bì ní mọ́ṣáláṣí tí n bá dé mọ́ṣáláṣí tó bá sọ fún mi gbá ànẹ́bì tí màá lọ kí ànẹ́bì nínú mọ́ṣáláṣí tí n bá dé mọ́ṣáláṣí tó bá ànẹ́bì tí dáre màmá padà wọ̀ wá àdìkáwà ni tó ṣe fún màmá ẹ̀ mu wéṣù kàní dé mẹdínà ànábi wà ní mẹdínà má kò sí mẹsàlásí ilé tá nábi sí wà ilé kẹta sí mẹsàlásí wéṣù wà kọlẹ̀ kó bá yàwó àìsà yàwó àìsà ni ànábi jáde àmọ́ ànábi sàsọ̀rọ̀ ẹ̀ pé òun pọ̀ wá wo òun ànábi sọ fún mi kó tó jáde pé òwe sì pọ̀ tó bá dé bá ń di ní tó bá lè dúró kó dúró tí ò bá lè dúró mo yọ̀ǹda. òwe sì bá yàwó àìsà yàwó àìsà jíṣẹ́ fún ó wá ní iṣẹ́ fún wá bá ànábi lé yàwó àìsà yóò bá ànábi lé ànábi wà ní ilé kẹta wéṣí nínú onílé lọlé kẹta torí mọ́ṣáláṣí ni mo dágbére fún màmá mi pé mò ń bọ̀ mi ò sọ fún màmá mi pé màá wá lọ́bọ̀ mi ibi tí mo dágbére ni mo ti dé yìí màá padà lọlé tọ́lọ̀ bá tún ní kí n gba yọ̀ǹda lọ́jọ́ mi màá padà wá wo ànábì muhammad fẹ́yìn obìnrin tẹ́jọ́ ìyá wa ibi tẹ́ ẹ bá sọ fọ́kọ yín ni tẹ́ ẹ lọ fẹ́yìn ọmọ pé o tẹ́ ẹ dẹ́mu rí ibi wọ́n bá tẹ́ ẹ bá sọ fún ṣéwù yín ni tẹ́ ẹ ṣe fẹ́yìn mùsùlùmí tẹ́ ẹ jẹ́ jàmá ànábì muhammad wọ́n bá tí wọ́n bá fún ẹni kó o ṣe má ṣe kọjá bẹ́ẹ̀ má ṣàṣe jù ìwé ìṣẹ̀lẹ̀ kan ní padà sílẹ̀ ẹ wọ́n wà níbi ṣe tó káàdì màmá òwe ti dùtọ̀ ní ẹgbẹ́ ànẹ́bì ẹ̀yin tẹ́ ẹ máa ń dọ́dọ̀ ṣéwù la tẹ́ ẹ wàá pàṣẹ ṣéwù yìí ẹ pàṣẹ rẹ ẹ máa gbé ní ṣéwù kékeré torí bẹ́ẹ̀ ti ní ṣéwù la
ẹwọ màmá òwe fìlìkọ̀nì ní sí ànẹ́bí muhammad kí ló yẹ kú òwe tún ṣe tó fẹ́ fojú di àṣẹ màmá ẹ̀ ó yẹ kó òwò bí màmá yìí gan ní ó ànẹ́bí gan ní ó lẹ màmá ẹ̀ mú màmá mi bọ̀ òwe rọ́dọ̀ lọ́pẹ́ ẹ̀bí ò bá fọwọ́ sí kó jẹ kí ni kó fojú di ìyá rẹ̀ kó wá tẹ̀lé ànẹ́bí muhammad. Àmá kò ṣe bẹ́ẹ̀ ohun tí mo ṣe sọ ọ̀rọ̀ yìí ohun ti lọ ní ayé ìsì láàrin mùrídì àgàgà láàrin mùrídì àti ṣéhù o ti pẹ̀lẹ̀ ṣéhù kan ló bá rí ṣéhù sẹ̀rìdà ló bá gba ṣéhù ti ẹ̀rẹ́ ló bá tẹ̀lé ṣéhù sẹ̀rìdà lọ bẹ́ẹ̀ kọ́ o kò wọlé nínú ilé ibi táwa yìí omi ọmọbọ mi ò kò wọlé ó ti gba ìbùlé ṣé ẹ ní ṣéhù sẹ̀dìgbà tó lọ bá dàgbà tó dàgbà tó fún ní ohun tó wá yóò gba tọwọ́ rẹ̀ kì í ṣe tó fẹ́ gba tọwọ́ rẹ̀ tó bá ti ń fún ní nǹkan tó ń wá nǹkan yẹn ló máa lọ gba tọwọ́ rẹ̀ kúrò. Tó bá ti ń fún ní ohun tó ń wá nǹkan yẹn ló máa lọ gba tọwọ́ rẹ̀ kúrò. Tẹ̀bí ní pé gbogbo àwọn tó máa ń lé ṣéhù méjì wọ̀n rí bọ́mú. Òfò ni wọ́n máa ń pa. Irú wọn òfò ni wọ́n máa ń pa. Ẹja dúró déédéé. Ẹja dúró déédéé. Ìṣítẹ́lẹ̀ gbogbo mùrídì ẹ má kọjú kò sí ṣéhù kan tó kéré wájú ọlọ́run tí ṣéhù rẹ ò bá nípò tó bá fi ọkàn mo fẹ́ nípò lára rẹ̀ tó fi sìn ipò tó wáyà ọlọ́run ni ó lè fún ẹ lára ṣéhù yẹn kí ṣéhù yẹn gangan má mọ̀ pápá nípò tí ṣéhù yẹn gangan ò tí ì ní. Bọ́lá ọ̀ṣẹ́ máa ṣiṣẹ́ nìyẹn. Ṣéhù kọ́ ló ń sìn ọlọ́run ló ń sìn lára ẹ̀. Ọlọ́run tó ń sìn yẹn ipò tó ń fẹ̀yẹ̀ bẹ̀ lọ́dọ̀ ẹ̀. Kò wá ní torí pé wọn ò tí ì fún ṣéhù kọ́ bá wàá fún wọn. Ọlọ́run kì í ṣe bẹ́ẹ̀. Ohun tẹ́ yìí ń rò ní wípé ṣéhù ńlá ló yẹ fún ọ ní ipò ńlá bẹ̀ kọ́. Nígbà míì ó yá kéèyàn nípo lára ṣéhù kékeré ju ṣéhù ńlá lọ pàápàá. Wọ́n náà yìí. Torí ṣéhù tí o ti nípo ńlá òun ó farabalẹ̀. Òun náà ò tí ì mọ́ra ẹ̀ kò tí ì wọ́ra ẹ̀ yóò sọ̀ra ìdẹ́gbẹ́ rẹ̀. Ẹ̀ẹ́dọ̀ máa dán rẹ̀ téèyàn ó rí tí o nípa pé ṣéhù rẹ̀ ni. Àmọ́ ṣéhù tó bá ti nípo tó ti dára ẹ̀ wọ̀n àti kó gbọ́lẹ̀ wá sí lẹ́bù rẹ yóò ṣòro fún dé ibẹ̀ ló ṣòro jù ibi tí àwọn máa sáré rẹ ló ṣòro ẹ̀dá mi bẹ̀yẹ ṣòro pass ẹni tá a fojú bí yẹn ibẹ̀ ló rọrùn jù láti mú un dà mú wá. Kó bá wa lọ jẹ́ pé àwa là ń fọwọ́ ara wa dínà mọ́ra wa. Kò sí ibi tọ́lọ́run ò sí kò sí ibi tí ànẹ́bí ò sí. Sọlọ́lá àlẹ́ wa sálàm. Tó bá jẹ́ ọmọ ọ̀dọ̀ ni ẹ́ kò sí ibi tọ́lọ́run ò sí kò sí ibi tó rí ọlọ́run ò sí. Kò dìgbà tó bá ṣiṣẹ́ ńlá kò tó lówó ńlá. Kò dìgbà tó bá lọ́kọ̀ olówó kò tó dolówó. Owó tirẹ̀ ọ̀tọ̀ owó tọkọ rẹ̀ ọ̀tọ̀ o lè tọ́ lówó kọkọ rẹ̀ o tó lówó. O lè wà lábẹ́ ọkọ olówó kọ bá lówó kó lọ fọkọ tẹ́ nígbà tó lọ wá sẹ́yìn lówó. Owó ọkọ rẹ̀ ò kọ́ tiẹ̀ bẹ́ẹ̀ ni owó tiẹ̀ náà ò kọ́ kọ́ ẹ̀ àti tọ́lá ọba ti kọ́ papọ̀ bẹ́ẹ̀ tẹ́ bá rí pé ọkọ lówó ó kó rọ ìyàwó ọlọ́run ti kọ́ papọ̀ bẹ́ẹ̀ ni. Ìyàwó pọ̀ tó lówó tí ò rọ ọkọ ẹ̀ ọkọ pọ̀ tó lówó tí ò rọ ìyàwó ẹ̀.
ni bo won ko ara won ara o ti ko ko pa ko tele odo olohun yi ni ka foko si ibe ni ba foko si ibe lo re wa ti wa jamba ta wa se fun olohun ni ba oko mi lo ko fi omi wa se jamba ibi oro yi to mo lo je ko se dere ni jamba owo re o si lowo e ni ohun ti o si lowo e ba lo se fun e ẹni tí wọ́n rọ sí ẹ òun bá wí pé kò jíṣẹ́ ṣé wọ́n rọ sí ẹni ojú rẹ gbọ́dọ̀ tó pé wọ́n rọ sí ẹ kò jíṣẹ́ ní kó tó lè bá wí ẹni tí wọ́n rọ sí ẹ owó fún ní bá wí pé kò jíṣẹ́ bá mi ti fẹ́ jíṣẹ́ iṣẹ́ tí wọ́n rọ sí ẹ ṣé òun pọ̀ tí wọ́n rọ sí kù ní tiro ṣé òun gbọ̀ tí wọ́n rọ síta ni mòrídìí ohun tí wọ́n bẹ̀rẹ̀ kí wọ́n ṣe lálẹ́ pé iṣẹ́ ni wọ́n ní kò ṣe lálẹ́ ibi tó ti gbẹ̀sọ́ ọ̀tọ̀ ni ọlọ́run ti yọ ọdẹ àmọ́ tó ọ̀pẹ́ ṣiṣẹ́ ń bí ẹ̀sọ́ tó bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn oníri gbà àbí aláwọ̀ tààlà á nì í tó bá náà wọ pé ibi tó ní iṣẹ́ ló fẹ́ gbẹ̀sọ́ ó ti kó wọra wọn nìyẹn ṣáàdúró dáná tó ń ṣiṣẹ́ fún òun náà mọ̀bí tó ti máa ṣiṣẹ́ òun náà mọ̀bí tó ti máa gbẹ̀sọ́ ìtumọ̀ tàwa kù nìyẹn gbàgbọ́ náà òun ló ní gbogbo ẹ̀ òun ló mọ gbogbo ẹ̀ òun ló máa ṣe má fura eré hijab má yìí ṣéwù má sí ọlọ́run lálẹ́ má ní òun gbọ́ fúnra ẹ̀ ọlọ́run ní kó má sí lálẹ́ má ní òun gbọ́ fúnra ẹ̀ tó bá ti rí ó fẹ́ máa rò pé ó yẹ kó ṣe léyìn kò ṣe ó yẹ kó ṣe léyìn kò ṣe ìjáàbù ti pọ̀ nù ìrìn àjò ló wà ṣáàbà lọ́tìẹ́ ibi tá a wá yìí mùrídìí ni wà láti tẹ́bí onímọ̀ ṣe sọ̀rọ̀ mùrídìí àti ṣéun.